mo gbà á ládùúrà fún gbogbo ìwọ tó ń gbọ́ mi. Orígun mẹ́rin ni Kàábà ló ní. Ọlọ́run ó wọlá àṣẹ tó wà lára Kàábà. Orígun mẹ́rin tí mo fẹ́ fi ṣàdúrà yìí, gbogbo wọn oríire, gbogbo wọn ayọ̀ àti ìdùnnú tí ìyá àti bàbá rẹ tí wọn ò rí ṣe, ìwọ bẹ̀rẹ̀ sí ní máa rí ṣe pẹ̀lú ìrọ̀rùn láti sìn lọ. Àní mo gbà á ládùúrà fún ọ sẹ́, Ọlọ́run wọlá wípé orígun kan ni mo kọjú sí yìí. Gbogbo ọjọ́ nínú ìgbésí ayé rẹ, ara rere, ara ayọ̀ táwọn tó bí ọ fẹ́ dá tí wọn ò rí dá, ìwọ bẹ̀rẹ̀ sí ní máa rárá ayọ̀ dá láti sin lọ tó bá lè ṣàmì tó dẹ̀ share fídíò yìí. Kó tún wá wọlá òjò tó ṣàṣẹ. Àní mo gbà á ládùúrà fún gbogbo ìwọ tó ń gbọ́ mi sẹ́. Ọlọ́run ó wọlá àṣẹ tí ń bẹ lórígun bí náà. Gbogbo ìwọ tó ń gbọ́ mi láṣẹ tọlọ́run, gbogbo wọn oríire àtòhun ayọ̀ àti ìdùnnú tíyá àti bàbá rẹ ò rí ṣe, àní wo bẹ̀rẹ̀ sí ní máa rí ṣe láti sin lọ. Àní mo gbà á ládùúrà fún ọ sẹ́, ìyá àti bàbá tó bí ọ tí wọn ò ka mílíọ̀n rí láti sin lọ, ìwọ tó jọmọ ó bẹ̀rẹ̀ sí ní máa ka bílíọ̀n láti wákàtí yìí lọ lágbára àṣẹ tọlọ́run tó bá lè ṣàmì tó dẹ̀ share fídíò yìí. Àní mo tún gbà á ládùúrà fún ọ sẹ́, Ọlọ́run ó wo lórígun tí mo kọjú sí yìí náà láti sin lọ. Orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa dára rere fún ọ tí wọ́n náà mọ rárá rere dára nínú ìgbésí ayé ẹ lọ láti sin lọ. Àní mo gbà á ládùúrà sẹ́, gbogbo ibikíbi tó o bá wà, àánú àtore yóò wọlé tọ̀ nínú ọdún yìí tó bá lè ṣàmì tó dẹ̀ share fídíò yìí. Ohun rere tó o fẹ́ ó ti bẹ̀rẹ̀ sí ní tẹ̀ ọ́ lọ́wọ́ láti sin lọ. Àní mo fi àṣẹ tọlọ́run ọba èyí tí ń bẹ níbi tí mo tún kọjú sí yìí, mo fi gbà á ládùúrà fún ọ sẹ́. Àní ohun rere, àrà àdùnnú tẹ́nìkan ò dárí nínú ẹbí ìyá àti bàbá rẹ, ìwọ ti bẹ̀rẹ̀ sí ní dára rere o tó bá lè ṣàmì tó dẹ̀ share fídíò yìí. Àní mo fi àṣẹ Ọlọ́run ni mo fi gbà á ládùúrà fún gbogbo ìwọ tó ń gbọ́ mi. Nínú ọdún tá a wà yìí, wàá bá wọn kọ́lé ayọ̀. Nínú ọdún tá a wà yìí, wàá bá wọn ra mọ́tò ayọ̀. Nínú ọdún tá a wà yìí, gbogbo oore tí ń bẹ nínú ìṣẹ̀dá rẹ ó bẹ̀rẹ̀ sí ní máa rí oríire náà ṣe pẹ̀lú ìrọ̀rùn tó bá lè ṣàmì tó dẹ̀ share fídíò yìí. Nínú ọdún tá a wà yìí, ò ní rí pọ́njú owó. Nínú ọdún tá a wà yìí, ò ní rí pọ́njú ọlá. Nínú ọdún tá a wà yìí, ò ní rí pọ́njú àgbéga. Gbogbo nǹkan tí ń bá ń jẹ́ ire ayọ̀ nínú ọdún yìí, ọba mi ó tarí ẹ̀ sí ọ tó bá lè ṣàmì tó dẹ̀ share fídíò yìí. Àṣẹ Ọlọ́run ọba òun ni mo fi gbà á ládùúrà fún gbogbo ìwọ tó ń gbọ́ mi sẹ́. Ipe àárọ̀ rẹ, ọ̀sán rẹ, alẹ́ rẹ, gbogbo ohun rere tó ń rò nínú ayé rẹ, ohun rere náà bẹ̀rẹ̀ sí ní máa bọ́ sí láti sin lọ. Ohun ayọ̀ náà mọ̀ bọ́ sí láti sin.